Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ṣàlàáfíà ni, ṣe dáadáa ni. Mo lérò pé láyọ̀ òun náà ni ẹ wà. Tó, àdúpẹ́ fún Olódùmarè. Àsìkò àmójúbà oṣù tuntun, oṣù Ẹrẹ́ náà lágbára Olódùmarè, a ò ní bá oṣù, a ò ní bá lọ. Àmín. Ká tún ti dé o, bá ṣe ń dé pẹ̀lú Àjíkẹ́. Àjíkẹ́, say hello. Hello. Sọ pé ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. A tún ti dé bá ṣe ń dé o. Èdè Yorùbá náà níṣẹ́ tiwa, ẹ ti mọ̀ pé tá bá ti dé báyìí lọ́sùn náà ni a máa ń dé. Akomolede Agbaye náà ni mo kọ́ mi kò yí padà lọ́jọ́kọ́jọ́ nígbàkúgbà. Ẹyẹ méjì kò lè ṣe bí àdán, pẹ́yẹkẹ́yẹ bá dọ̀wọ̀ àṣìkìní á pẹ̀jẹ̀ lẹ́nu. Àwa ni Olódùmarè fi wọ́n, kì í ṣe mímọ̀ ṣe wa. So Àjíkẹ́, ó yá jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ kéékèèké. Orúkọ èso. Ẹ ká kọ́kọ́ ṣe orúkọ èso. Àjíkẹ́, kí ni banana ní Yorùbá? Ọ̀gẹ̀dẹ̀. Kí ni orange? Ọsàn. Ẹ ká sáré fọwọ́ kan colours, that is àwọ̀ ní èdè Yorùbá. Kí ni black? Dúdú. White. Funfun. Red. Pupa. Wow! Kí ni yellow? Pupa. Pupa rúsúrúsú. Okay, yeah. Some common words, àwọn ọ̀rọ̀ kéékèèké ní èdè Yorùbá. Some basic words. Àjíkẹ́, kí ni socks? Ìbọ̀sẹ̀. Kí ni pillow? Ìrọ̀rí. Kí ni water? Omi. Wow! Kí ni shoe? Bàtà. Ẹ ká lọ sí àwọn gbólóhùn kéékèèké, àwọn gbólóhùn àbọ̀dé fún ọ̀rọ̀ ojoojúmọ́. Àjíkẹ́, kí ni I want to wíwí? Òtítọ́. Look at the camera. Kí ni I go inside? Ọ̀fẹ́ wọlé. Kí ni I want to go out? Ọ̀fẹ́ jáde. Kí ni wait for me? Dúró dè mí. Dúró dè mí. Ṣubú. Kí ni I run? Ó sáré. Kí ni I fall down? Ó ṣubú. Akomolede Agbaye náà ni o, kò yí padà lọ́jọ́kọ́jọ́ nígbàkúgbà. Ẹ darapọ̀ mọ́ wa lójú ìkànnì wa. Ẹ forúkọ àwọn ọmọ yín sílẹ̀ fún ẹ̀kọ́ èdè Yorùbá tó péye. Ẹ ṣeun tẹ́ǹtẹ́tì.